Ìṣẹ̀ṣe TV. Orúkọ tèmi ni Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùíbọn, Àràbà Awo Olú-Ìṣẹ̀ṣe Òṣogbo. Àwọn ọ̀rọ̀ tó ń jà ràìnrìn lórí ayélujára, àgbélọ̀rọ̀ Ifá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó jẹ́ mẹ́rìírí tí àwọn èèyàn wọ́n fẹ́ máa fi dá wàhálà sílẹ̀ láwùjọ àwọn oníṣẹ̀ṣe. Kò sí Ifá tuntun. Ọ̀rúnmìlà pàápàá fúnra rẹ̀ ó ti ṣe àwọn odù sílẹ̀ fúnra rẹ̀. Ó ṣe ìdí ogbè mẹ́ta, ó ṣògùndá ẹlẹ́sẹ̀ mẹ́ta, ó ṣe ìrẹtẹ̀ mẹ́ta, ó ṣe ìrẹtẹ̀ mẹ́fà. Nínú àtẹ̀sẹ̀ Ifá inú wà. Bẹ́nìkan bá sọ pé òun fẹ́ ṣẹ̀ṣẹ̀ dá Ifá tuntun lẹ̀, àgbélẹ̀rọ ni. Ọkàn máa fi ń ṣe àgbélẹ̀rọ ni, kìí ṣe Ifá tó nípìlẹ̀. Bàbá yẹn táwa bá ń kífá láwa táwa ṣẹ̀ṣẹ̀ ń kọ́fá láàrin gbogbo àwọn nílòkù ni tí mò ń sọ yìí. Nígbà táwa ń kéékèèké, gbogbo àwọn ọ̀rẹ́ mi tájọ wà ń kéékèèké náà wọ́n mọ àsìkò táwọn ohun wà lọ́fẹ̀ẹ́rẹ́rẹ́ méjì tí máa ń kí jù bá ń lọ. Ifá tí ó ní agbádá rẹ̀ ọ̀fẹ́ lẹ́lẹ́lẹ́, òwò ìyàlá rẹ̀ ọ̀fẹ́ lẹ́lẹ́lẹ́, adífá fún bọ́ìsì tí ò ní gbé ilé, bọ́ìsì ìyè gànà méje àfòfá ọ̀fẹ́ ẹ̀kọ́. So àgbélẹ̀rọ ni, ṣùgbọ́n kò ní gbòǹgbò, kò ṣètalẹ̀ ní ìsìn téèyàn lè tẹ̀lé. Bí èèyàn bá kọ́ nǹkan fi ń ṣeré àbí èèyàn fi ń ṣe ìdárayá tá a lè kà sínú ìsìn tá a lè. Bí èèyàn bá ṣẹ̀ mú Fá lórí torí Ọ̀rúnmìlà fúnra rẹ̀ ti ṣe ètò tó pé pérépéré sínú àwọn Ifá. Nígbà tó sì jẹ́ pé Olódùmarè ló rán Ọ̀rúnmìlà, ọgbọ́n ìmọ̀ tí wọ́n fún Ọ̀rúnmìlà ó là ń pè ní Fá. Tó fi jẹ́ pé kò sí nǹkan tí Fá ò fà á. Ẹ bá ń sọ̀rọ̀ nípa ìtàn, wọ́n ṣe tẹ̀lú kọ̀ọ̀kan dó ẹ̀rí nínú Ifá. Ẹ bá ń sọ̀rọ̀ nípa ìwòsàn, gbogbo tí jẹ́ ìwòsàn láyé tá a fi gbádùn téèyàn fi pẹ́ láyé ó wà nínú Ifá. Kò sí nǹkan tẹ́ ẹ wá nínú ẹsẹ̀ Ifá tẹ̀lé nínú àwọn ẹranko ogbó àbí àwọn èèyàn. Àwọn Ifá tuntun tí wọ́n ń sọ wípé ó fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa jáde kìí ṣe ìṣẹ̀ǹbáyé, àgbélẹ̀rọ ni. Àwọn àgbélẹ̀rọ Ifá tí ò bá sì ti ní gbòǹgbò kò lè fẹsẹ̀ múlẹ̀ láwùjọ àwa oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Àfi èèyàn tó bá jẹ́ pé kò pilẹ̀ ní ọgbọ́n nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò bá pilẹ̀ ní àwọn nǹkan ìmọ̀ tá à ń wí yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú rẹ̀ náà ti ṣẹlẹ̀ rí nígbà tẹ́yẹ nìkan tó sọ pé Ifá Kàbálà ni òun fẹ́ máa ṣe, tí wọ́n ń bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ̀ lódì. Wọ́n ní Ifá yìí ṣe òrìṣà, babaláwo yìí ṣe priest. Nígbà náà lọ a sì ń ṣàlàyé fún wa, jẹ́ kó yé wọn pé púpọ̀ nǹkan inú ti wà nínú Ifá. Ifá ti ṣe nǹkan ẹ̀kọ́ sílẹ̀. Ẹ bá sọ pé Ifá kì í ṣe ẹ̀sìn, ẹ̀sìn wà nínú Ifá. Ẹ bá sọ pé Ifá ẹ̀ ṣe philosophy ní Ifá. Kò sí nǹkan téèyàn ń wá nínú Ifá tí ò sí. Àwọn àgbélẹ̀rọ Ifá tuntun tí wọ́n fẹ́ ṣẹ̀ máa gbé jáde wọ̀nyí kì í ṣe ìtẹ́wọ́gbà fún àwọn oníṣẹ̀ṣe, pàápàá ẹni tó bá ní ìmọ̀ tó ti mọ gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
torí náà èmi ń sọ fún gbogbo wa àgbáyé gbàgede wípé nǹkan tá a ti bá nílẹ̀ òun náà ni a máa tẹ̀lé, kò sì sí nǹkan tó lè parẹ́. Wọ́n tún sọ wípé ká má fi ẹran bọ ifá mọ́, pé ní ẹ̀jẹ̀ lílò. Kò sí ẹ̀sìn tí ò ní ìrúbọ, kò sí ẹ̀sìn tí ò ní bí wọ́n ṣe ń fi ẹ̀jẹ̀ ṣe ètùtù láti lè fi ra ara wa padà. Òun ni tí ẹ bá ń kí oríkì òrìṣà Ọbàtálá, ẹsẹ̀ kan wà nínú oríkì rẹ̀, ó ní ó fi ẹ̀mí ewúrẹ́ ra èèyàn nígbà tó bá burú, fi ẹ̀ńlá kó ra ẹ̀mí mi. Wọ́n ṣe ń kí òòṣà lánàá, ẹ̀ńlá kó ni òòṣà fi gbígbà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ifá náà sọ nínú Ifá rẹ̀, ó ní pàrọ̀pàrọ̀ àwọlé ẹlẹ́pẹ̀, ajá afẹ́lẹ́pẹ̀ tí ó fi orí ewúrẹ́, ọ̀pá ọ̀bá forí ewúrẹ́ pààrọ̀ tèmi, pàrọ̀pàrọ̀ ẹni tá àìsàn ń ṣe wọ́n sì fòdìdí ẹran rúbọ pé kí ó lè bá àlàáfíà. Ẹ̀sìn Yorùbá kì í ṣe ẹ̀sìn tó ń ṣe àìgbọràn tàbí tó ń ṣe ìkà sí àwọn nǹkan abẹ̀mí. Àṣẹ tí Olódùmarè pa pé ká máa lò wọ́n láti tọ́jú ara wa, láti fi gba ara wa sílẹ̀, òun là ń tẹ̀lé. Èyí tí wọ́n ní ká máa fi ọ̀pọ̀ ẹ̀bọ, ká máa fi dípò ẹmu, ká máa fi èso, ká máa fi dípò oúnjẹ. Ó ní oúnjẹ tí kálukú ń jẹ, gbogbo àwọn òòṣà kọ̀ọ̀kan ní oúnjẹ wọn. Ẹ bá sì fún wọn ní tí wọ́n yìí jẹ, àwa tá a jẹ́ èèyàn gan ká ti bẹ̀ wò, téèyàn bá jẹ tán bá ń fún inú rẹ̀ ò lè dùn. Oúnjẹ tí kálukú ń jẹ là ń fún. Ẹni bá wá wípé òun ò ṣe báwọn, tó bá pé bá mi nù ló ṣe, ó ṣe fúnra rẹ̀ ni. Bí ẹ bá ṣe mú fá lórí fúnra, Ifá ti Ọ̀rúnmìlà ti tó gbogbo nǹkan rẹ̀ gíní, ó ti tó bẹ́ẹ̀ tó ti péye. Bí ẹ bá ṣe mú kan lórí tí ń compose ẹ̀ nísìn, ó ń ṣe fúnra rẹ̀. Ọ̀nà àbáyọ rẹ̀ ni pé èyí tá a bá ń lẹ̀ ká tẹra mọ́, òun ni ká sì mọ̀, òun ló sì lágbára, òun ló lóòrìn ní ìṣẹ̀ṣe tí àwa gbọ́njú bá. Bí a ti bá ènìyàn á máa ṣe, wọ́n ní ká ṣe bí wọ́n ti ń ṣe, ó lè bá a rí, kò sì yẹ kó rí. Ẹ̀làbọ̀ rú ò, ẹ̀làbọ̀ yẹ. ICC TV.